leaders and citizens. Kini problem wa? Kini soro wa ta nkoju mo ri? Alakoko nibe ohun na ni Adam le Adaya injustice. Injustice. Kosi de ma. Taba lo wo isere kan to sele. Ana inshata. Won gba igba wo ro kan wa. Mentor, master, Omuloka, you are not going to be alone. I shall be more, as in the Gimbe, and not if you proud, you got to be way. Salu, I say, Salu, what a deal you come, may I see you, my rap. And then you don't ask about that, you want to do, then one way to the answer, and then you mean it, and then another homogenic wine. I shall let you decide to be in the past. Oya, ilé ìyá tó tán jẹ nínú wa. Ó wá sọ mọ́ wípé ẹ̀ta
700. Won wa ta 700 tan. Won wa ni ara melo ni ka won fi si, o ni ara omo. Mama melo ni ka won fi si, mama omo. Eja melo ni ka won fi si, eja omo, e ko be si atunyata. O wa je o je yan tan. E ba wo yi, e ba wo fere. Le baba yi lori aga mo, le ba mi ti sa ile lo. O ba ni ba ni e ba ni mu. Nigba won wa mu, won ni ki lo se, won lo ti, won lo ja le ni. Sẹ̀rí àríwípé káwò wípé ó léwó ló yà wọ́n ní ó jẹun kò sanwó. Oúnjẹ tó jẹ kò sanwó yẹn ara mélòó ló fi jẹ́ wọ́n ní kò sẹ́ra ń bẹ̀. Ẹja mélòó kò sí ẹja ń bẹ̀. Màmá mélòó kò sí ẹja kò sí màmá bẹ̀. Ẹ̀sìn lẹ́yìn tó máa rebi ní pa. Sẹ̀rí àsìlámù. Àìwá mọ̀lẹ́ ẹyẹ nípa tí Nàìjíríà ti fẹ́ bí wọ́n sọ̀rọ̀ sáré ìhà. Irú òdu tí bá ń ṣe bẹ́ẹ̀ mo ò lè lójútì. Onímọ̀ọ́dún ti ń jà wá lórílẹ̀ Nàìjíríà ni. Injustice. Anábì ní àwọn tó ti lọ síwájú yín náà kẹ́mi ò tó kẹ́mi màmá tó dé àwọn náà máa ń ṣe bẹ́ẹ̀ tẹ́nìkan bá jalè nínú wọn tó bá jẹ́ ní adìyí wọn ò fi ilẹ̀ ní gbèsè wàá mọ̀ ni ọmọ alágbájá ni ìlú yìí sì tún bàjẹ́ débi wípé tọ́mọ ọlọ́wọ́ bá jalè àwọn ọmọ ọlọ́wọ́ ṣe kí nìkan sí òdá tí wọ́n bá láwọn ti mọ sẹ́ẹ̀lì àwọn ọlọ́pàá ó sì tún lọ rédì wọ́n sì gbé ọmọ ọlọ́pàá ó sì lọ rédì gbèsè. Ẹjẹ́ kù sọ́pọ̀ yóò ṣe bẹ́ẹ̀ fún lẹ́yìn èyí. That is an injustice. Níbi tá a ti ní program Nàìjíríà lo. Tí Tinubu ò bá ti rọ́jú tí ò bá ti rọ́jú tù sí orí ojú kan náà láwa o. Àbá àwọn olùdàgé. Ìṣẹ́lẹ̀ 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 Injustice, you know, our problem.